Èkìtì kété lámìrè o. Èkìtì kété lámìrè o. Àrèlú Èkìtì ọmọnìyàn yìí. Èkìtì kété lámìrè o. Èkìtì kété lámìrè o. Èkìtì kété lámìrè o. Àrèlú Èkìtì ọmọnìyàn yìí. Èkìtì kété lámìrè o. Gbogbo ọmọ Èkìtì tí bá ń bẹ níbẹ̀ má ṣàfihàn. Mo ní ẹ̀wọ̀n nǹkan fìdílé. Wọ́n máa ń gbọ́rí kí àwọn bàbá tó bí yín ní ọmọ. Mo ní mo dé sí yín lọ́rùn. Ráyọ̀ Akéwì dé sí yín lọ́rùn ká ti lọ. Ẹ̀yin lọ́mọ wá o. Ọmọ ẹkùn. Ẹ̀yin lọ́mọ olókè méjì takọtabo lórí ara wọn. Òkè làbọ̀bà gùn wọn ló ayé gbé. Má tètè ṣe ń balẹ̀ bàbá tó bí yín ní ọmọ. Ẹ̀yin lọ́mọ ẹ má kàrà sábẹ́bù jẹ́ kí n ṣe pẹ́ fi ṣáún kí n ṣe pẹ́ fi ṣàròrò ìṣẹ̀dálẹ́lẹ́ bàbá yín mà nìyẹn. Ìdí ọ̀yẹ́dùn márùn kún. Ìdí ọ̀yẹ́dùn márùn sa. Ẹ̀yin lọ́mọ bẹ̀rí yan lọ́mọ oníyan ìyan mọ̀ṣọ́dẹ́ kó tó ṣòru. Èkìtì ò ní fẹ́ yan kàbí ìyan láíláí. Bí yan bá jẹ̀bi tiẹ̀ lọ lẹ́kìtì kẹ́ lọ gbé fún wọn. Ẹ̀yin lọ́mọ ẹ sàpátá dówó. Ẹ sàpátá dọ́là láyé.